mufuji ko kedere lo ma mole si wa lo ye oya mo tun ti gbese mi de mo tun ti pada nbe se go alura oga heya bai ban lo banzo ba ba la bi banzo a bo se ti won le gbe kan to ba ti je ti wa lo ko fa ti won o ngara mi oya wa gan to ba ti je ti wa to n lo nita on lo ko fa ti won o banzo muri gan mo n ba rin to ba ti je ti wa on lo ko fa ti won eyin gan e sonu lati soro banzo labanga o owo ye mi ogun lekun o ikan ni gbogbo banzo ikan ja ni gbogbo wa iba si labanga to ba du ta labi ibi o so ko si ikan ran ni gbogbo wa o ma mi ikan ran ni bo je ni kin duro pe ki ma soro ma bi o ibi to so si yen labi o se ju wa ogun le o Wọ́nì fẹ́ bẹ̀rẹ̀ lakun lo. Tí ó dà bá wa sí o, mo jẹ sọ̀rọ̀ síbi tí ó dà àdọ́bùlà wá kà ní nkọrin. Torí èmi Fuji rúlà ló ń kọrin, adarí Fuji ló ń kọrin alábí o. Ó ṣàmọ̀ Gòbé Màsítà ṣùgbọ́n a gbọ́dọ̀ máa fúnra wa ní sùúrù. Torí wípé alátajà bala inú ajá ló ń wà. Èyí tó lédè bá láṣẹ bí inú rẹ̀ ló wá sí ọ̀rọ̀ mi gbé wọn lọ́kàn wọn ò ní lè sọ ọmọ pé táwọn bá sọ̀rọ̀ páwọn àgbọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí kú bá tẹ́tí kú ní o ṣùgbọ́n kó sọ̀rọ̀ tán ọba ti sọ̀rọ̀ sọ̀rọ̀ mi ààrẹ mọ́. Heya ó tí mo sì ń tẹnu mọ́ ní bàzọ́ bó bá ní mà sọ̀rọ̀ ọ̀sà wọn yẹn ìwọ kan máa sọ̀rọ̀ ọ̀sà títí mi ò bó bá ní mà sọ̀rọ̀ ọ̀sà wọn yẹn ìwọ kan máa sọ̀rọ̀ ọ̀sà wọn tèmi bá sọ. Heria bó bá ní mà sọ̀rọ̀ ọ̀sì wọn bá sọ ìwọ kan máa sọ̀rọ̀ ọ̀sà wọn tó jẹ́ tèmi bá sọ. A ti mọ̀ pé trọ́bù ló ń jẹ́ o mú rí trọ́bù lórúkọ ẹ bá sọ. Trouble to success lọmọ yẹn ṣùgbọ́n máa sọ̀rọ̀ ọ̀sà àwọn tèmi máa sọ. Heya ẹ fi sílẹ̀ mo ní ẹ má bá sọ torí tẹ bá sọ tí ìtì kò ní gbọ́ ṣùgbọ́n ara lọ́wọ́ ló ẹ̀ka fi ṣàkàwé torí àti ibi ọkàn ni wọ́n fi náà bọ̀dá kan pa bẹ́ẹ̀ ni irú wọn lé ẹjẹ̀ ya kí wọn torí tẹ bá fi sílẹ̀ kó máa lọ jù sí kò tó bá sọ. Mr. Nitra àbá bọ́sẹ̀ o ó yẹ lulu sí lọ́wọ́ kan káà tún dádúró ó ní ládùúgbò mi ọmọ tíntì yo tíntì satisfy. Báwo la o tíntì yo jọmọ ní kẹ́tù. Àwọn kan á ń wú ẹ dádúró lábákàlà bí ó gbé bàbá bọ́sẹ̀ ló sọ pé. Àmà bọ́sẹ̀ ló délé ìsílẹ̀ one time. Heya gẹ́gẹ́ bí ara tí mo ń sọ́lọ́ bàzọ́ ìgbà tó rí pósítà àjíbọ́lá kejì bọ́lá bẹ́ẹ̀ tún máa fi pẹ̀lú tó ń dà fẹ́ kọrin. Wọ́n ní báwo ló ṣe ṣẹlẹ̀ bàzọ́ wọ́n ní kí n má lọ jí ìbọn ògùn lé o. Àwọn fans mi kan wọ́n ní kí n má lọ fún mi mo ní kò sí ohun tó jọ ẹ lè ní kí n má lọ jí bọ́lá ògùn lé o tọ́ra kì í ṣe ní ìjà ara wa. Ìṣàbúrò àbúrò gbọ́dọ̀ yájú ṣẹ́gbọ́n ẹ̀ wá sí o ẹ̀gbọ́n tó ṣe bí ẹ̀gbọ́n dáadáa àbúrò láti ṣe bí àbúrò ọ̀rọ̀ gbogbo náà lẹ́gbọ́n mi wà láyé èmi mo rí tọ́ra ẹ̀ wá láyé mi ò rólé apá kan dápá kan sí ẹ̀yin tèmi gbogbo ẹ̀yin fáàns wa gbogbo ẹ̀ kọjá wá létà náà ni. A ní kọjá wá létà náà ni.
Eda mo agberin lo ko ja wa le taro ni azu. Amo ta ba tin so pe ko ja wa ta ji bo ogunre o. Ema je di go be bazo. Ema gbe sharing ta ba so pe a fe ko ja wa ta o to niyan. Won tin gbe ko ja be la ba na gunle gun. To ba je to ja ni alabi. Àwọn ìfì màmá wa sí kúnlé tó bá jẹ́ tọ́jà ní pàṣọ. Àwọn ìfì mọ́mí wa sí òjìbọn àwọn tó bá jẹ́ pé a fẹ́ tajà fáwọn fans. Àwọn ìmọ̀ ṣépè òjìbọlá tó bá jẹ́ pé a fẹ́ tajà fáwọn fans wa ní òjìbọlá. Àwọn ìmọ̀ sọ pé àwa lè wá wá jẹun alábí tó bá jẹ́ pé a fẹ́ tajà ní ìmúṣẹ. Ohun tá a kàn lè sọ ó pọ̀ lọ́wọ́ wa jí bọ́ra o. Ṣùgbọ́n ohun tá a bá ti jù lọ lábákà kúnlẹ̀kúnlẹ̀. A ti jù yẹn lọ lábákà irin ògùn rẹ o. Ohun tí n lè sọ pọ̀ kọ́ bà so. Àmọ́ lẹ́tìn tí wà o làbákà wọn bí mi dáadáa. Ẹ̀wọ̀n pé wọ́n lọ tún bá ti já kàn. Wọ́n lè ti jẹ ètò kan jí bọ́ra ògùn lé o. Tá a bá lọ síbi kan bá a bá jáde. Tába padà wálé táwọn aráalé bá ń bi wá pé ja ń bá kan jìbọlá tó bá ti sọ pá kan ajá péré ló bá bọ̀ jìbọlá òhìrì o. Tó bá jáde bàzó tó bá padà wọlé báwọn aráalé bá bi yẹ jìbọlá pé ja ń bá kan tó bá sọ pá kan ni ìyẹn ni péré ló bá bọ̀ o. Tó bá sọ pé jà ni aburú ní jẹ́ bẹ́ẹ̀. Ebe tẹri yẹn jibọra o ara ẹja ni ba sunu akunle emi alakan re baso awo ara mi alakan ririn o anija ko si ja esi ja asi esi ja esi ja bi ede luwa esi ja esi ya fija se esi ya fija se ede luwa nu mi bo. A kò gbọ́dọ̀ jara wa léèyàn. Kò sí wàhálà. Ní ìgbọ́. A kò gbọ́dọ̀ jara wa léèyàn. Ẹ̀yin náà sọ̀rọ̀ bí. Tí bàbá ń pọ́nrá gbọ̀n máa pé bá wà. Ẹyin ti ìkorodu ilé tí ẹ̀sà láàrù ní kúnlé. Ìkorodu ọ̀gá ilé tí ẹ̀sà láàrù ní bọ́lá. Bólú àbáṣe kẹ́mi tí bá yìí lọ àlàbí owó ẹ̀sà yìí. Èyà olúwa bá ṣàánú ni jù bá yìí lọ. Ọlọ́run wá ṣàánú ni jù bá yìí lọ. Ànàbì táàlù mi débọ̀ lọ. Máa jẹ́ lọ́dí ọ̀yọ́kùnrin sára làbẹ́dí ọ̀. Mo ń bọ̀ lábẹ́rẹ́ yà. Máa jẹ́ lábẹ́rẹ́ yà lónà. Máa jẹ́ lọ ká káfí. Èyàn Tadlas mo ń gbọ̀ngàn láṣẹ́wò máa jọ mẹ́rin ọmọ lọ́dọ̀ mi. Ó yá ọgọ́rùn-ún ìrìn sórí ẹ̀mí ọ̀dà alábí lábàgà gbogbo ti gbèsò. Ìrìn sórí ẹ̀mí o ìrìn sórí ẹ̀mí o. Àwọn ti gbèsòrè ó jẹ́ sọ ń bọ̀ jábọ̀ ń bọ̀ ṣá. Sapọ̀ jẹ́ ọmọ ọmọ ọ̀sán ló jẹ́ pèsè orí ọ̀rí àwọn ti pèsè eré. Wọ́n lọ́ba lọ́la o. Prince of Ibeṣe tọ́bálà ṣe ọjọ́ ogun. Onílé máa sí ìtẹ̀lé ẹlẹ́bìnrin. Ó jẹ́ tàwọn ní ìké tù o. Jàmánì ìké tù o kárẹ̀ o. Ọtún bá gbogbo Jàmánì bá tọ́jú Jàmánì ọba. Dalapọ̀ tó jẹ bọ́gà àgọ́gọ́ kẹ ètò àwòtò orí ọ̀mí ojé prince pèsè orí ọ̀mí ni oge gbogbo ti pèsè àwọn láṣẹ ìwù gbogbo ti sàkámù yẹ wọ̀ ṣe èyàn ti jàmínú yẹ wọ̀ lẹ ṣe àwòsàn àwòsàn yẹ wọ̀ ṣe ọ̀tún bá jamani èyàn ti joshua yẹ wọ̀ jẹ ṣe ọ̀là bàbá kúnlẹ̀kúnlẹ̀ orí ẹ̀mí ọ̀gá rẹ ti pèsè rẹ.